Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń gbogbo aráalé, gbogbo ọmọ káàárọ̀ oòjíire pátápátá, pàápàá àwa obìnrin. Mo kí yín lọ́ọ̀dẹ̀ o, mo kí yín lẹ́nu iṣẹ́, mo kí yín níbikíbi tẹ́ ẹ bá wà. Lónìí lórí ìlera pé ohun tí a ó máa jíròrò lórí rẹ̀ ni ìmọ́tótó lásìkò nǹkan oṣù. Ẹ jẹ́ á tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ òtóró ṣe pàtàkì kí gbogbo obìnrin mọ èyí. Ní àsìkò nǹkan oṣù obìnrin, èkíní ni pé obìnrin gbọ́dọ̀ mọ àsìkò tí nǹkan oṣù rẹ̀ sábà máa ń wá lóṣooṣù. Ó kéré tán yóò mọ̀ bóyá bí láàárín ijọ́ mẹ́rin tó yẹ kó wá, ó gbọ́dọ̀ mọ̀. Lẹ́yìn èyí, tí àsìkò nǹkan oṣù náà bá ti fẹ́ tó, aṣọ nǹkan oṣù tá fẹ́ lò obìnrin ti gbọ́dọ̀ mú sítòsí, kó ti make sure pé òun ti gbé sítòsí, òun ti rà á kalẹ̀. Lẹ́yìn èyí tí nǹkan oṣù náà bá wá dé, tá bá wá fẹ́ lo aṣọ nǹkan oṣù mi ni ó lè jẹ́ páàdì ni o, ó lè jẹ́ ife nǹkan oṣù ni o, ó lè jẹ́ èyí tí wọ́n ń fi sínú lọ́hùn ni, èyíkéyìí tí ẹ bá yàn láàyò láti lò. Tẹ́ ẹ ti mú sítòsí tán níjọ́ tí nǹkan oṣù yìí bá wá dé tẹ́ bá fẹ́ lò, ẹ jọ̀wọ́ ẹ rí dájú pé kẹ́ ẹ tó fọwọ́ kàn án, kẹ́ ẹ tó mú jáde nínú ọ̀rá àbí nínú ibi tí wọ́n fi sí, ẹ fọ ọwọ́ yín dáadáa pẹ̀lú ọṣẹ kó mọ́. Lẹ́yìn èyí kẹ́ ẹ mú jáde, kẹ́ ẹ tú, ẹ rí dájú pé ẹ lò ó bó ṣe yẹ kẹ́ ẹ lò ó. Lẹ́yìn èyí, ó pọn dandan fún obìnrin láti máa pààrọ̀ aṣọ nǹkan oṣù yìí ní wákàtí mẹ́rin mẹ́rin. Ó wá pẹ́ tán a kò rírú rẹ̀ rí wákàtí 6. Ẹ rí wípé ẹ̀ ń pààrọ̀ rẹ̀ lóòrèkóòrè. Lẹ́yìn èyí, ìmọ́tótó tó tún ṣe pàtàkì ni pé ẹ rí wípé ẹ fọ abẹ́ yín dáadáa. Bẹ́ẹ̀ bá lọ tọ̀, ẹ fọ̀ dáadáa. Bẹ́ẹ̀ bá ń wẹ̀, ẹ fọ̀ dáadáa. Ẹ má fọṣẹ fọ̀ o. Ẹ má sì fi ohunkóhun tí ó ní òórùn tó lágbára fọ̀, bóyá bí lọ́fíndà, èyí perfume. Ẹ má fi fọ abẹ́ o. Ẹ má sọ pé ẹ fẹ́ kó rùn. Ó lè ṣe ìjàmbá fún ara. Omi nìkan ni kẹ́ ẹ fi fọ̀, ó sì lè jẹ́ omi tó lọ́wọ́rọ́. Ẹ fi fọ abẹ́ dáadáa, kẹ́ ẹ wá fi fọ gbogbo ẹ̀ la itan lọ́tùn àti lósì, kẹ́ rí pé ẹ fọ̀ kó mọ́. Tí ẹ bá sì ṣe ìgbọ̀nsẹ̀ tẹ́ ẹ bá fẹ́ tàǹbà, ẹ jọ̀wọ́ àbẹ́ fẹ́ lo tíṣù èyí pépà ìnùdí, ẹ rí wípé ẹ nù abẹ́ tàǹbà láti iwájú lọ sẹ́yìn ni o. Ẹ má nu ìdí yín láti ibi tí èèyàn ti ń ṣègbọ̀nsẹ̀ lọ sí ibi tí ojú ara wà. Ẹ nù láti ibi ojú ara, kẹ́ ẹ nù jáde lọ sẹ́yìn, kí a má bàa kó ìdọ̀tí, ẹ̀gbin àtàwọn kòkòrò tójú ò lè rí ká má bàa kó láti ibi nǹkan ìgbọ̀nsẹ̀ lọ sí ojú ara. Èyí jẹ́ nǹkan tí ó pọn dandan. Tí ẹ bá wá ń jáde lọ o, nígbà tí lásìkò tẹ́ bá ń ṣe nǹkan oṣù yín, ẹ rí wípé aṣọ nǹkan oṣù ẹ mú bíi 2 mẹ́ta dání. Ẹ má jẹ́ kó bá yín láàbò kẹ́ wá máa sá kolobá pé fẹ́ lọ rà. Kò dáa kóbìnrin ó máa ṣe léyìí. Ẹ mú sínú àpamọ́ yín, kò sẹ́ni tí ó kú mọ́ tẹ́ ẹ kó síbẹ̀. Nígbà tí lílò rẹ̀ bá dé, ẹ ṣe gáfárà, kẹ́ ẹ bọ́ sílé ìgbọ̀nsẹ̀, kẹ́ ẹ ṣe ìmọ́tótó, kẹ́ ẹ sì tọ́jú ara yín. Lẹ́yìn èyí, ẹ wá rí dájú wípé ohun tẹ́ ẹ fi ṣe nǹkan oṣù náà, ẹ sọ́nù bó ṣe yẹ. Ṣé ẹ rí èyí páàdì àbí tampon, ẹ má sọ sínú inú àwo ìgbọ̀nsẹ̀ aláwo. Bó bá lọ yóò pàpà lọ di níbì kan ni. Tẹ́ ẹ bá ti mú, kẹ́ ẹ rá ródóródó sínú pépà tí wọ́n fi gbé wá, kẹ́ ẹ yí pọ̀ mọ́, kẹ́ ẹ sọ sínú ọ̀rá, kẹ́ ẹ sọ sínú ilé ìdalẹ̀nù. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn kan láyé ti gbẹ́gẹ́. Wọ́n ní àwọn kan tún ti ń ṣà nílé ìdalẹ̀nù tí wọ́n tún fi ṣiṣẹ́ láabi. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ìwọ ló mọ̀ lára rẹ, ìwọ ló lẹ̀ jẹ́ ara rẹ. Já sí wẹ́wẹ́, rí pé ó já, ó tú yẹ́lẹyẹ̀lẹ, ó gbọ́n fomi ṣàn dànù. Ọ̀rá tí ń bẹ lẹ́yìn rẹ̀ tí ì jẹ́ kí ẹ̀jẹ̀ ọ̀hún kó kan àwọ̀tẹ́lẹ̀, má fọ́ mọ́, ṣàn fọ́ dáadáa kó lọ sọ̀yún sí ilé ìdalẹ̀nù sí. Rí dájú wípé ní gbogbo ìgbà tó bá ń ṣe nǹkan oṣù yìí, òun wẹ̀ dáadáa, òun wà ní tónítóní. Má jẹ́ kábíyà rẹ̀ ó rin, fi ohun olóòórùn dúdùn sára, jẹ́ kí ara rẹ̀ ó ṣe yémúyémú, má wùwà èrí rárá. Lẹ́yìn èyí, irúfẹ́
aṣọ nǹkan oṣù tó bá fi bẹ̀rẹ̀ lóṣù kan náà ni kó lò. Kì í ṣe pé kó lo tampax lónìí, tampon lónìí, kó wá dọ̀la kó lo pad, kó dọ̀túnla kó lo cup. Èyí tó bá ti mú bó jẹ́ pad ní pad náà ni kó lò títí tí nǹkan oṣù náà yóò fi tán lóṣù ọ̀hún o. Lẹ́yìn èyí, ìmọ́tótó bí mo ṣe sọ lẹ́ẹ̀kan ó ṣe pàtàkì. Tó bá wá jẹ́ ẹni tó jẹ́ pé bóyá inú a máa rún ọ́, ara máa ṣí ọ́ bákan, nínú fọ́nrán wa tí ó tẹ̀lé a máa jíròrò lórí ohun tí èèyàn lè ṣe láti má jẹ́ kí gbogbo àwọn àìsàn tí ó máa ń ṣèyàn nígbà nǹkan oṣù kó ṣe èèyàn, àti irú àwọn ohun nǹkan oṣù téèyàn lè lò àti bí èèyàn ṣe ń lò wọ́n pàápàá. A máa mú wá sí ojú ìwòran yín láìpẹ́. Tó kò ní jù báyìí lọ lónìí. Gbogbo ẹ̀yin obìnrin ẹ ṣe mọ́tótó nígbà nǹkan oṣù yín o. Nínú fọ́nrán kan náà tún bọ̀ tó jẹ́ wípé a ta yín lólobó o, àsìkò tó yẹ kẹ́ ẹ rí dókítà àti nǹkan tẹ́ ẹ lè rí lásìkò nǹkan oṣù tó máa jẹ́ kí a sọ fún yín pé kí ẹ lè tètè rí dókítà yín. Kò ní jù báyìí lọ lórí ìlera pípé lónìí. Abala àwa obìnrin láti wà, a sì ti sọ nípa ìmọ́tótó nígbà nǹkan oṣù. Ó dìgbà kan náà, ojú ò tún ra rí, ire lójú owó rí o, ire lójú wa ó máa rí, ó dìgbà.